bá ń ṣí ojú afẹ́fẹ́ lẹ̀ o, ẹ bá ń ṣí lẹ̀ o. Àǹtí, wà ó ní. Ó fẹ́ fún un. Ẹ má dálé báyìí. Ẹ má dálé báyìí. Ìyá ìlú kan lẹ́nu. Ìyá iṣẹ́ wo lẹ́ ń ṣe náà? Iṣẹ́ wo lẹ́ ń ṣe? Mo ń ta láìlọ́ àti àìsà àti líkùsò. Ṣé ẹ sì wá ń tà? Mo ń tà, mo ń gbé wá àwọn ìgangan bàbá mi. Bó o wá ní tẹ́ bá wá rówó díẹ̀ kún báyìí? Owó ni ní Ọlọ́run alààyè lógo, mo jẹ́wọ́ tí tóbi agbára rẹ̀. Olúwa ò ṣe é, èmi náà. Olúwa ò ṣe o, Olúwa ò ṣe o. Ọjọ́ bẹ́ẹ̀ náà lẹ ṣe yà mí lẹ́nu. Ẹni màmá tó máa ń ṣàlẹ̀ kiri màmá yẹn dá ibi tó ti jẹ́ ìwà ìjẹ́ mọ̀ pé mi ni. Táwọn èèyàn wá sọ pé ìyá ìwọ́dá máa ń gbé gbálẹ̀. Sáńtọ́ ilẹ̀ tí ń gbá ilẹ̀ tí ń fọ́lẹ̀. Gbogbo ilẹ̀ àwọn àṣà. Gbogbo ilẹ̀ ẹ̀ ń ṣá. Wọ́n tẹ̀ bú mi pé ọkọ mi lẹ́nìkan bú mi pé mo fọwọ́ ṣàlẹ̀ lórí èmi sì jẹ́jẹ́ fọ́lọ́ ẹ̀ máa fọwọ́ ṣàlẹ̀.